mẹ́tẹ̀ẹ́ àìdóte àdodo mẹ́lẹ́ mi kúdó fífọ́n mi kúdó mẹ́ pípọ́npọ́ yẹ ipò jìjọ ọ̀nà kúdò kúlòkúrò mi tọ́lẹ̀ po iye mi tó kíkọ́ mi tó àtìrì mi tọ́ ẹ̀ náà bò mi sì mi lámọ̀ kúndé mẹ́ pépé ufẹ́rẹ́ àwọn wà lio mọ́jà lio jí ufẹ́rẹ́ àwọn àga mọ́jà ga ufẹ́rẹ́ àwọn tọ́ mọ́jẹ́ tọ́ jí ufẹ́rẹ́ àwọn zòdì mi tọ́ mọ́ asẹ́ pọ́ zò òhẹ́ kúlòkúrò yà kúlòkúrò jẹ́ ẹgbẹ̀rún níbẹ̀ sọ̀hún dodo kúlòkúrò mi tọ́lẹ̀ tọ́ mẹ́ wíṣẹ́ tẹ́ mi yíra wí mọ́ kò mi yíra wí wájú mi yíra kí wájú mi yíra dọ̀ tó náà tí n tó àgọ́sọ nílẹ̀ pọ́ mẹ́ ní kọ́ńtò mi jí mẹ́ tí n tà ó fi ẹsẹ̀ akúlẹ̀ pọ́ òhẹ́ kúlòkúrò yà kúlòkúrò mamọ́nu mamọ́nu òkúrò náà bẹ́sán bẹ́sán ayé tọ́lẹ̀ mẹ́ mẹ́ tí n tó fi dín mọ́ náà jì wọ́n mọ́ jù kúrò náà yé ni jì mẹ́ sọ́ jìlẹ̀ ni mà kọ́ ẹ̀ dínà tọ́ ju owó náà jì dùn lẹ́ mi náà jì fi àwòyẹ afọ ẹ̀yẹ mi sì fi gbé mi náà sì fi náà sún sí ọgbẹ́ yóò mẹ́ ká mẹ́ tó ga pa mẹ́lẹ́ lò mí dọ̀ ń dùn mẹ́ pọ́tọ̀ àfọ́nù yìí tí ọgbọ̀n náà wà já owó tọ̀nà mi mi náà tọ̀ nù mí tó tilẹ̀ máa ń gbélé lẹ́fọ́jọ́ náà mi tán dánú wa dánú wa kúrò náà lẹ́fọ́jọ́ mẹ́yìn lẹ ní ẹ̀sùn lẹ́wà ń dàgbé ní kú ń dàgbé náà yega kúrò ajá ẹ̀sùn wa tọ̀ mí tọ̀ lẹ ẹ̀sùn mi náà dàmú lẹ́yìn tó jí ǹdọ̀ ǹdọ̀ mi mẹ́kpó mo dọ̀ ǹdọ̀ yóò kpọ̀rọ̀ sùn bó sùn wa tọ̀ sùn bó kẹ́ tọ̀ mí tọ̀ lẹ ní forest yìí lẹ ǹdọ̀ ǹdọ̀ mi mo ka dọ̀ ǹdọ̀ yóò mẹ́ba sí dẹ̀sùn wa tọ̀ tọ̀ ní mi tọ̀ lẹ mẹ́kpó ǹdọ̀ ǹdọ̀ yà fọ́nù yìí àwọn agbọ̀dọ̀ militaire mi tọ̀ lẹ lo ǹdọ̀ ǹdọ̀ mi lọ sùn lẹ dọ̀ mí ní kúndó wa sùn àwọn adáni máa pè mí mi bí ọmọ mi kan sọ ìgbọ̀n ni ẹ nu dàgbẹ́ wọn lò kúròkúrò mi tọ̀ lẹ jí àkọlù gbàkún ta mi tọ̀ lẹ kórìtò ẹ̀fọ́ ìdòrò kúròkúrò dá ètò àzín kpọ́dọ̀ kúròkúrò jí eyín náà gbé bla kó yẹn tún kó fi sùn kó fi yọnu dàgbẹ́ náà tì náà mi nu yẹn yẹn kpàkàn dàgbẹ́ mi náà yẹn kọ́ wa nàdọ́ jìrà wọn dòmẹ́ ló tó ga yìí ka tó tó lọ́nu dọ̀ǹdó mi ta fún ẹ̀kọ́ mi tọ́ ilẹ̀ dó mi lẹ kpó dọ̀ǹdó gbé lọ́tọ́ ẹ̀ ta wà lẹ nukọ́tọ́ ẹ̀ tó nà mí dọ̀ǹdó yìí bó dọ̀ǹdó yóò mẹ ibà sí wẹ̀sán wa tọ́ mẹtòrò nukpọ́n mi tọ́ sísẹ nọ vọdún nọ ńsẹ tọ́ ndéwàtọ́ ndéwàtọ́ gilẹsi ẹ̀rìnmẹlẹ́kọ́ ẹ̀ dọ̀ǹdó tó jẹ́ ga ìwé tọ́ mẹ dọ̀mìnì kúdó àzàn égbé tán égbé àìdóte àdodo gbé tán nu ezi wa lòpòlòpòlò mi tọ́lẹ̀ wà mí náà se ewu di yẹ gbẹdín tó gbẹdí wọnà gbogbo ẹnà nàbà yẹ edo yẹ jí sẹwẹ nù nàmẹ ẹkọ yẹ dúró báyìí eyín náà ni wọn ti gbẹdó gbẹdí bó dúró nù sẹ déwé kò ara tọ́ tó fi dé fò ndé fò náà yà dàgbò mẹ wàrà mọ òvẹ wẹtò nù kàmẹ wọn àṣẹ tọ́ lò wà lọ́tọ̀ ọ̀ṣọ́ ibò edo àṣẹ tọ́ bà kọ́dẹ̀jì bó tán ibẹ filẹ kótó kpọbajẹ yi wà lọtọrọ bẹyà wa bọdọ olo olo miyọ olo ganjẹ ma ka ẹ ma miyọ rẹ mọ olo wa kponde olo wa kponde olo ah olo tẹ jìyà lọtọrọ tó yọmi tó filẹ wa kponde wa kponde olo eya wusu kọta sí nọlẹ bọdọ katarata bọ tán bọ wa gbangba alọtọrọ ní kpọn ajaka kpọn ibẹ fìyà jẹrọ yẹn bọtẹ kẹmi dẹbẹ yọrọ atsẹdowó tó gbaati olo nyẹmọ dọ atsẹdowó tó gbaati eyinọ nyẹ osena nyẹ kpọn yẹtẹ ló gbàwọn mọ bọ eyinọ wọn kàn jìfì bọ́n inú ọmọlọ àjàkà pẹ̀lú ìrẹ́pọ̀ ìjàkà kókó lẹ́pọ̀ fi lé kẹ́lẹ́jì òbẹ́ ajé bọ̀ ṣe akọlọ́dọ̀ mọ́ sọ̀mọ́ òpè fi jí àbàkà mọ̀ọ́ òjìbí bọ́n inú àzìmí àrùn ló ẹ̀yìn dọ̀ sẹ́wẹ̀ ní emilẹ̀ ẹ̀dùn mọ́ ẹ̀ emilẹ̀ ẹ̀mí àmọ̀ òjìbí kọ́ láì gbà pọ̀ olóòpọ̀ ẹ̀ka ló lọ́yọ̀ kúrọ́ ni ẹ̀yẹ́mí ọ̀sẹ̀ àmọ̀ eyi náà nyewɛ tó tẹ ɛyìn mɛ náà ba yìí gan ɔ nuyi náà jirɛ lálùwɛ máa wò yọ nu ezɔn bɔ ɛzé yìí náà yɛ wò yọ nu ezɔn ɛzé yìí náà nyɛ mɛdò kpọlọpọ ɛ máa wò náà tɔ ɛtɔn tó gbɛmɛ fi ayiwo gbɛmɛ mi tɛ mɛdò kpọlọpọ wɛ máa wò zé tɔn tó asi náà bɔn àwọn ɛbò náà tó lọ ba yìí olókòló tó mọ gan tso máa wò yọ azi wɛ náà do kpọna tsɔk sẹ́mi ká dọ̀rọ̀ lónìí mọ̀ọ́ jìbí ẹ ká náà jàkà wà jàkà mọ̀ọ́ ẹ̀mẹ̀ mọ̀ pẹ̀lọ́ tó ẹ tó ti tó mọ́kọ́ dọ̀rọ̀ mẹ́rin kúrò kpó wẹ́ dó etọ́n bọ̀ náà wà tà yàn pẹ̀lọ́ mẹ́ mẹ́rin máa dúró mẹ́rin sí gbẹ ẹ̀yin náà dín gbẹdó gbẹdí déyìn tèlé máa yọ̀rọ̀ mi náà báyìí lè nu yẹn máa dúró mọ̀ọ́ ẹ̀ dọ̀rọ̀ mọ̀ pascal kó sùkùn bí di ìhàn ọ̀tọ̀ ǹdọ̀ǹdọ̀ mẹ́kpó nígbàsígbà ó dìde kàlọ́kù mìíràn pọ́n ìwà mi tọ́lẹ́ ló mìíràn youtube lọ jí gbọ́dọ̀ kan àyídótì àdodo mìíràn mọ̀ fídíè kan sábọ́ lẹ́nu mìíràn sí fílọ́pìmù ìmìsí pẹ̀lẹ́ kpónú kẹkẹ́lẹ́ kpó mìíràn báyìí mìíràn mọ̀ eyín náà ká jó mìíràn mẹ́rin ló kó dé múra kan bẹ́ẹ̀ kó gòdò jáwé mi bí ọ whatsapp kì lọ mẹ́ báyìí plus 229 65 75 88 eyín náà mi yíra mi kó lè ti mìíràn dọ̀ mi yí àfọ́nù ìtọ́nà tó mọ̀ ẹ kàrà jẹ́ra ló kó kúrò mi tọ́lẹ̀.